Mo kí ẹ̀yin brọ́dà mi, ẹ̀yin sísà mi lọ́kùnrin lóbìnrin. Lónìí ni ọdún ìṣẹ̀ṣe ní Ọ̀yọ́ state. Stéètì mẹ́rin ni àwọn gọ́fúnọ̀sì wọn ti fún wọn ní holidays fún ìṣẹ̀ṣe day. So a fi àkókò yìí bẹ àwọn stéètì tó kù nílẹ̀ Yorùbá, Èkìtì state, Ondo state àti Kwara state. Wọ́n bá wa do ìṣẹ̀ṣe day gẹ́gẹ́ bí nǹkan tí ó lẹ́tọ̀ọ́ láti fún àwọn oníṣẹ̀ṣe ní every year ní ọdọọdún. This is Yet A Better Life TV. Thank you very much. Bàbá akọ ọdún òní sá o, akọ ọdún òní sá. Ọdún ìṣẹ̀ṣe ọdún tí a máa ń ṣe ọdún ní ìyàtọ̀ gómìnà olóríire ọjọ́ ìpàdé ọdún tó ṣe lọ́wọ́ yìí gbogbo tó náà bá wá ọdún ṣe ètò wọn náà ló ṣe ètò àti pẹ̀lú bàtò nípa ṣe àtò àti gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ ọdún ìṣẹ̀ṣe ọdún ìṣẹ̀ṣe wá ṣe lóṣù ọdún ìṣẹ̀ṣe wá ṣe pẹ̀lú. Wọ́n dá àwọn ìpínlẹ̀ mẹ́rin tó sì ń gba àyè fún ọdún ìṣẹ̀ṣe. Ẹ jọ̀ọ́ kí lè bá wa sọ fún àwọn ilẹ̀ Yorùbá tó jẹ́ ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá tó kù, ẹ jọ̀ọ́ kí lè sọ ẹ̀fà. Ojú ní ti àwọn náà ṣe. Alúpọ̀ lọ́dọ̀ Ọlọ́run pé ìjọba Èkó, ìjọba Ọ̀yọ́, ìjọba Ògùn, ìjọba Ọ̀ṣun ṣe wọ́n ti jẹ́ mẹ́rin. A ṣe rí Oǹdó, Èkìtì, Kwara kéwòn òun máa ń ṣe gbogbo Nàìjíríà wà àgbà bẹ́ẹ̀ ni ó rí. Ẹ ṣe bàbá, ẹ jọ̀ọ́ kí ni wọ́n pè lọ́dún ìṣẹ̀ṣe yìí bàbá? Jáde lọ fún wa ṣókí sà. Lọ́dún òbílẹ̀ ti gbogbo wa nílẹ̀ Yorùbá. Gbogbo orúmọlẹ̀ lágbọ́ lónìí. Orúmọlẹ̀ lọ́dún mọ́lẹ̀ tẹ́lẹ̀ Yorùbá wa yìí. Èdè àlà, èdè kéwé, irúmọlẹ̀ ọdún òun àti lónìí gbogbo lóṣù wa. Àwọn Yorùbá ti fẹ́ẹ́ rí yọ sí àgbè. Ilẹ̀ wọn rí sórí nílẹ̀ Yorùbá rí. Sórí nílẹ̀ Yorùbá rí. Kò lè rí àgbè. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ọdún wa ti. Ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ̀pà, ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ̀ múmú, lọ́tọ̀lọ́tọ̀ lọ́mọdé máa folú esun sẹ́nu, ohun tóore tóore, ohun tóore tóore, ohun torítorí tá a bá rí là fún ọba Amákin lójú òde ìrànjẹ́ ilé kó lè bá a fún ọ̀tọ̀ọ̀tọ̀ tánilọ́rẹ̀ gbẹ̀sán ní nígbà fún àbámọ́dá tí sọmọ òrìṣà Àgbòwújì àbá tí mo bá dá ìpànìyàn ọ̀sẹ̀ torí pé àbá tí alágẹmọ bá ti ń dá iná ìjọ òrìṣà òkè gbà àbá làwa dá báyìí àwa gbé síwájú Olódùmarè gbogbo òwúre wa tá a sọ lónìí wọ́n bá wa sọ di àṣẹ. Yóò rí bẹ́ẹ̀ yóò rí bẹ́ẹ̀ yóò rí bẹ́ẹ̀ fún àbàlá èṣù àṣẹ òrìṣà lẹ́nu mi o àṣẹ òrìṣà lẹ́nu mi èyí tí mo bá mọ̀mọ́ wí o Olódùmarè ó gbà yóò gbà o àṣẹ òrìṣà lẹ́nu mi. Ẹ jẹ́ pé gbogbo àjọ eléégún pátápátá gbogbo àjọ eléégún ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ jẹ́ eléyìí ká fi yé baba sí. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ gbogbo eléégún ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ fi yé baba sí. Ẹrù gbẹgbẹ owó sọlẹ wa eégún ọgbọ́n gbàgbá arákùnrin abẹ́jà sọ fẹ́lẹ́fẹ́lẹ́ àárọ̀ ọ̀run kẹ̀kẹ́ ẹjọ́ wà ẹrọ wá ẹ wá ṣeré ẹjẹ́ mi wọ́ balẹ̀ ẹjẹ́ àrínà ẹjẹ́ àrínà ẹjẹ́ àríjẹ ẹjẹ́ àrímọ ẹjẹ́ àríwọ̀ ṣe gbogbo tẹ́gbẹ̀ṣẹ́ o àwọn aṣọ́dún ọdún ni ẹjẹ́ àṣẹ tẹ̀mí eégún ẹrọ wájọ́ ẹ̀yẹ́ eégún ẹ máa bọ̀ ẹ má jà lóde á ẹjẹ́ rẹ̀ ń gẹ̀ wá.
Mọ̀dá sọ pé kò mọ̀dá bọ̀rọ̀ sí i. Mọ̀dá sọ pé kò mọ̀dá sí i. Bàbá sí mọ̀dá sọ pé kò mọ̀dá bọ̀rọ̀ sí i. Gbogbo oníṣẹ́ ti dájọ́ àbúrò. Ní agbára Ọlọ́run ní ọdún tó ń bọ̀ àní ṣe ìṣẹ̀ṣe ń bí láti ọdún eléyìí láṣẹ káì níbí láti ọdún tó ń bọ̀ lọ stadium láti máa ṣe é. Ẹ mú kọmíṣánná látọwọ́. Àkú ọdún ogún gbàjọ́ kẹ́yìn àkú ọdún ọgbọ̀n ọ̀gá lápapọ̀ àkú ọdún olórí ọgbẹ́ Olúbàdàn kì í àkú ọdún.
Pàkòyí bàbá Mọ̀gánà, òjò báyọ̀ ẹ̀yọ́kọ̀ yìí máa dé òòrùn, àgbá ìlà òjò, náà ní gbòhùn máa wọ́kọ̀ ní ẹnu, mo tún kékeré ọ̀hún dé ẹni ti sùn ó dìde, èmi ìsọ̀lẹ̀ ẹlẹ́gùn ọmọ rẹ̀ mú ẹlẹ́gùn ọyọ́bá òòṣà, àbọ̀dìsọ mọ́bọ̀ tìṣẹ́ iná fún mo fi ń bọ́ lọ́fín, ebi ìrànlejò sámúmọ́ tọ́lọ́fín jẹ́ tí fi ń gbé ní. Owó tọ́tí èbó lè fọ́ọ̀sà, èèyàn tí ọ̀rẹ́ ni júbà fún ló máa lè ń hòhò. Mojúbà pẹ́tẹ́ ọwọ́ hòhò, ìsọ̀lá mojúbà pẹ̀tẹ́ ẹsẹ̀. Ìbà lọ́wọ́ tẹ́lẹsẹ̀ tí òwúrò tó edójúkú, ìbà bàbá mi ààrẹ mú hòhò. Ọgbọ́n mọ̀jọ́ ọmọ àfọ̀ lẹ́rìn, ábílẹ̀rìn ọmọ eléwé ládọ́gba òróró mọ́sùlógún mi wò lẹ́rìn. Yádùn ní ní ẹmọ wẹ̀rìn sọ́nà ogun. Ìbò Olúwìn ilẹ̀ Ìbàdàn, Olúwìn tí bá wọ́n ṣèlú ọmọ ẹgbẹ́jọ pé Olúwìn Ìbàdàn bí ọba bòmí ni wọ́n bá wá ṣe ẹ̀rí wọn pa ò lè dá ṣe. Ìbà ládéládé òhò, ìbà lóró, ìbà bàbá ní àràbà, ìbà alágbà tí ń bẹ níkàlẹ̀ lọ́wọ́lọ́wọ́, mo rí bà ní ọ̀dọ̀ rí. Ṣé máa lọ sí òní sí nǹkan kan o? Ìbà ọba Ògbóni o, olúwayé Ògbóni àgbáyé mo rí bà lọ́dọ̀ rẹ̀. Ṣé máa lọ sí òní sí nǹkan kan? Ó jìnlẹ̀ lónìí ọ̀bọ̀ láyà mi ọ̀run, ọba tálá Elédùmarè, ọ̀run ló lọ́hùn ọba ẹ̀ṣẹ̀. Alẹ́ nìkú ọ̀pọ̀ Yemọja òsìmì pẹ̀kún ọkọ̀ òkè. Alágbára mọ́jà bàbá Ṣàngó bírí lójú rí mú. Àdúrà òjò bínú bàbá Ọ̀rúnmìlà. À ń pè é láyé ọkọ̀ ọlá ló ń pé. Ọkọ̀ mi rọ̀ bí àdé lọ́rùn ikú ti yẹ wọ́n mú rọ̀rùn ọkọ̀ mi ọ̀gọ̀gọ̀ rúmọ̀rúmọ̀. Àṣà làwọn lójú ọkọ̀ ọlá ló ń pé. Ìgí lẹ́rìjọ nígbò òhò. Àwọn ẹ̀mọ́ pọ̀ ní wọ́n lọ fi oko ìjọba jì nínú oko. Ilẹ̀ gbáríjọ láàrin ìlú Akínlábí olóró. Ṣé ni wọ́n lọ fọ̀kán sókìrì nínú oko? Àpéyé òhò, àpé nígbà ẹlẹ́wẹ̀ tún bàbá onítẹ̀rù. Baálé mi ògún bàbá ní àtàbàbá ikú àpèlè bàbá Ògbóni. Ọlọ́mọ sí kàtà bàbá àgbàdo. Ọkàn lẹ́yìnbá òòṣà náà ní ń bẹ lálẹ́dẹ ọ̀run. Òṣù Olúfọ̀ ni bàbá wọn. Òkun lórí omi, ọ̀sà ló lórí odò. Ọbàtálá tó rí ní ìyá ọ̀dọ̀ òfin ẹlẹ́dọ́mọlẹ́gbẹ́ ẹgbẹ́ òfin ọ̀fọ́n. Olóògùn egun ti fọ̀ bí èèyàn. Ọgbọ́n olóògùn ìdásàbẹ̀ ti lu kọ́lá bí ajẹ́lẹ̀ ọkọ̀ mi ògbòrò gbọ̀nsẹ̀. Ìmúra sí lẹ́mú labalábá abojú lágbárí. Akọ olùsígbé gbẹ̀gbẹ̀lẹ̀. Akọ ẹran tí jẹ́ gbẹgbẹgbẹ. Ọkọ mi náà ló bẹ̀rẹ̀ dùmàrè káyé ní ọgbọọgba. Ọdún rẹ̀ ìkúnlẹ̀ kójọ́dún owó ọdún ọmọ. Ọdún èkú ti ṣe bálẹ̀ ọ̀rọ̀. Ti ṣẹ́gun ọ̀tá bálẹ̀ mi ọmọ mi. Ẹ̀mí gígùn ti ṣèyà lára nílé Kàjíǹde. Bí ẹ̀kọ́ bá gbẹ́lẹ̀ òjìjà fún ọmọ máa ní ju kéré. Àgbẹ̀jẹ́ òbí ọmọ láti ọkọ mi mọ kìkìkì. Tí ilé ìkìkà onírú mi ò ní mo gbé gbọ́gbọ́ bọ́nu. Mo gbọ́ lọ́jọ́ mo gbé rú mọ̀lẹ́ mi gbé. Ẹ dẹ́kun ẹ bá wọn yé wọn sí. Ẹ bá wọn yé wọn sí ẹ dẹ́kun ẹ jọ̀wọ́. Ara mi tó lè, Ọbàtálá ló mewé, mi ò mewé.
oníyọ̀rọ̀ kí ó máa múra sílẹ̀. ọjọ́ egungun òru ṣẹ̀gbọ́ ọlọ́gbọ́dọ̀ lọ́nà ẹ̀mí. kí ológun ọmọ àbọ̀ òru kí bá gíga tí bẹ́ẹ̀ yàjà. ẹsẹ̀ tó sì sàmì àríbá àmà o. ẹsẹ̀ tó sì sàmì àríbá àmà o. ẹ má kọ́ mi rí. ẹ ṣe adúgbò lọ́wọ́ bàbá wa àti gbogbo àwọn ẹ̀yà wa tó sùn pátápátá adúgbò ẹ̀ṣẹ̀ irúnmọ̀lá. nígbà tí olóòtú ló pọ̀ ní orí àṣà adúgbò ẹ̀ṣẹ̀. gbogbo ẹ̀yin ológun ẹ máa bọ̀. sọ pé dé látúnṣe tẹ̀mí lágbára bàbá wa adúgbò. ẹjọ́ ìyá ṣe dé orin ìgbéhùn náà gbogbo ẹgbẹ́ ọ̀dẹ òṣè ẹ̀rọ kú ọbẹ̀ yóò yè aṣogun ọ̀rọ̀ aṣogun àwọn ìbá gbogbo ẹgbẹ́ ọ̀dẹ ìbá ọlọ́wọ́ Elédùmarè ọba tẹ́ kájí ayé ọgbà tí gbàrà àdúgbò gbogbo tó bá tó káyà kọ́bìtẹ́ Elédùmarè ṣe ni. Èbó olóòdà ìlú Ìbàdàn ọ̀nàdọ̀fù èbó olóòdà ìlú Ìbàdàn àfìdí ẹlẹ́jẹ̀ ọ̀pá tó lọ́wọ́ bíbí rẹ̀ òṣìṣẹ́ lẹ́nu ọ̀pá tó rọ̀ lẹ́yìn ẹ̀ka ni mò ń wíwù ìbá gbogbo àwọn olóòdà tí a ti lọ ìbá láti wọ́n gbà àdúgbò ìbá wọ́n ẹ̀yà mi ẹ̀dàpọ̀jọ̀ náà ọlọ́jẹ̀dẹ́ ẹ̀mí ìyókù ìbà lónìí ìbò fúnlápá yóò ṣùmọ̀lẹ̀ àjẹwò olúwọ̀nà àwọn òṣàṣìbùrẹ̀ ìṣọ́wọ̀ ẹ̀wọ̀n tàbí gídé eléwéjì ọkùnrin abọ́tíbò níjà tí ìbùjà ògbótìkì tí báni àdìmọ́lé òkú tantan èrìkìtì kúlù lọ́pọ̀láyà èmi àbẹ̀wò àbàkálẹ̀ aláìgbọràn ẹkú tí pa lórí aré ẹgbẹ́ òsùn tí kò rẹ̀ lébè ẹkú sáwọn ọ̀rẹ́ àdájẹ́rẹ́ ọ̀dọ́dọ́dọ́ fi gbé parọ̀ lẹ́jọ́ kìíní àná òfúlọ́pọ̀ pátápátá ọ̀rọ̀ màgbọ́ rẹ̀ ọ̀rọ̀ gbogbo ogun láwọn ìyàgbé fún gàdọ́ ó gbogbo fún ṣàngó ó sọ̀nà ọmọ ẹ̀kẹ́lẹ́ ọ̀rọ̀ abẹ́sẹ́kẹ́lẹ́ lẹ́tàgbọ̀nà lọ́wọ́ ó wọ̀wọ́ àjọ àrùmọ̀lẹ́ògùn àrò ìgbògùn gbogbo rẹ̀ bọ̀ àtọ̀lọ́pọ̀ra ẹ̀wẹ̀ ìjẹ̀ lọ́wọ̀ gbogbo wà ní àwọn sòdúnlá gbàdá ẹ̀jẹ̀ ẹ̀wẹ̀ àgbẹ̀yà ìgbèrè ọdẹ. ọjọ́ dárin náà gbọ́dọ̀ máa ní ọdẹ. ẹ máa gbé ogún mọ́mọ́ jẹ́ ìjáde mọ́ ogún mọ́mọ́ jẹ́ ìjáde mọ́ ọdún tá a ṣe lọ́dún ní o ogún mọ́mọ́ jẹ́ ìjáde mọ́. Ògún mọ́mọ́ jẹ́ ìjáde mọ́. Ògún mọ́mọ́ jẹ́ ìjáde mọ́. Oyún náà kó nílò ọ̀dẹ mi. Wẹ́rẹ́wẹ́rẹ́ ni ọ̀dọ́ tó lóde ìlú Ìbàdàn. Ìbàdàn lóde ìlú Ìbàdàn. Ìbàdàn lóde ìlú Ìbàdàn. Ẹwà gbogbo ìyàrá ìgbèrè ọdẹ. Onídàá òkú bá dá lọ́mọ rẹ̀ ẹgbẹ́. Ẹ̀yin ẹ máa pẹ́ bí òkú máa yọ̀. Bí òkú máa yọ̀. Omi kún mi tí mo ní o. Bí òkú máa yọ̀. Mo ní bí òkú máa yọ̀. Mo ní bí òkú máa yọ̀. bí òkú máa yọ. Èyí náà tó nílò ọ̀dẹ mi wẹ́rẹ́wẹ́rẹ́ ni ẹ máa ṣe. Onílù máa lè yẹ. Torí tá a bá ń lọ bá a bá ń bọ̀ òkú lọ lórí omi. Lẹ́yìn òní parọ́ tí ò ní pẹ́ kan bàbá ẹnìkan ní lákòókò ju bàbá ẹnìkan lọ. Lónìí mo rí bàbá mi àrẹ̀wẹ̀ ẹ̀dùn mo rí bà. Èèyàn tí ọ̀rẹ́ ń júbà yóò rùn ni. Tí a bá ń pè wá àwọn ọmọ ọdẹ ni. Yàlèyàlè oníbẹ̀rù àtọ̀ sí ẹni tí ó ṣe rí ọ̀dì oníbẹ̀rù ọdẹ. Wọ́n ní sọ́gbó mo sọ́gbó eégún. Wọ́n ní ìyẹ̀nà mo yẹnu ro. Àrí ifá mi ìdààmú òmìnira lọ́jí lójú ọ̀pọ̀ wa. Wọ́n ní kí ló ṣe tá a fi tóbi nínú wa ṣe. Ọ̀sán ọba máa kó tó ẹ̀dá àgbẹ̀ ní òtún fẹ̀. Àwọn ìyá mi lọ́jí mọ́jà tó lóògùn. A fi gbé bọ́rí rẹ̀ ní kùtù
kùtùkùtù. Ajíbọ́lá ń sọdẹ lọ ní ìjọ́hun. Ọdẹ èèyàn ní í ṣe bẹ́ẹ̀ ní òyìnbó. Àwọn ìyá ń dáṣẹ́ tẹ́rì ilẹ̀. Àwọn ni wọ́n dá sí ọdẹ lẹ́hùn. Ò lè sọ̀rọ̀ ọdẹ náà ọjàre. Àbẹ̀ní olùfẹ́. ọdẹ náà ọjàre. èmi ọmọ gbọ́mọ́ ọdẹ náà tó náà lọ́mọ wípé yóò ní yọ ọ̀làwọ̀ padà. kọ́míkọ́mí ló ní sọ́dọ̀ kan tèmi. ètò ọlọ́kùn kí àti ìgbàgbé. èrè lónìí máa rántí rẹ. àsọkàsọkà ẹ̀kọ́ orí iná tán. èso òníta. ọgbàgbé ògo. àgbàdo oníyọmọ. ọgbàgbé òǹkọlẹ̀. obìnrin onídọ̀dọ̀dọ̀ ọgbàgbé ẹ̀dìgbẹ́. ẹwà gbẹ̀dẹ̀ àbẹ́ ìgbèmí ọ̀dẹ. Èwo ọmọdé ẹ̀mọ́dé àwò, èwo ọmọdé ẹ̀mọ́dé àwò, ẹni kéjì yóò ṣúrú ẹ̀mọ́dé àwò, èwo ọmọdé ẹ̀mọ́dé àwò, àyàfẹ́ báwo elérìkò bá ti ṣe gbọ́ ọ̀rọ̀ ìgbúfẹ́ gbogbo ọ̀rọ̀ tí kọmíṣánná sọ wọ́n máa fèsì sí i bóyá tẹ́wọ́ lọ́rùn bẹ́ẹ̀ àbí kò tẹ́wọ́ lọ́rùn bẹ́ẹ̀ àbí kò olóògbé gbogbo ọ̀rọ̀ mi ọ̀rọ̀
ṣe o àdìsọ́sọ́ ọdún yìí à ń ṣàmọ́dún láṣẹ Olódùmarè ẹ ṣé o. ẹ jẹ́ máa ṣe pápápá. kí àwọn akọrin àpapọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́. ní sùúrù ní sùúrù káwọn akọrin tó wá àṣọlá ẹ̀kọ́ ìgbé honorable commissioner wa Dr. Abdulwasi Ọlátúbọ̀sán wọ́n sọ̀rọ̀ tó nítumọ̀ wọ́n sọ̀rọ̀ tó ní kìmọ̀. àwíṣe ọmọ ẹgbẹ́ lọ́kọ̀ọ̀kan. àwọn nǹkan kan lọ́wọ́ wa. ọba ògbóni àgbáyé ọba Kasimu Alade Ọmọtọ́ṣọ́. àṣọba ló tó ṣọ̀rẹ́ ọba làbọ̀sán. ọba ló ń ṣọ̀rẹ́ ọba. àwọn ọba tó nítumọ̀ rèé. Alade máa wọlé ọmọ ìlú Ọ̀ṣà. Ọdẹ́gbọ́lá máa wọlé. Pápá aláwọ̀ jẹ́ tó kí nínú ọdẹ. ẹ̀sìkúsà ẹ mọ̀ máa ń yìn o. ẹ mọ̀ máa ń yìn. ṣúgà jà. ẹ jọ̀ọ́ ibi tá a dé yìí ẹ jẹ́ ká ṣe gbogbo létòlétò. ẹ dákun. báàmí aníṣẹ́rẹ́ yìí náà ẹ gòkè. bàbá wa olóyè aníṣẹ́rẹ́ ẹ gòkè. ò lè dárí ẹ gòkè. ẹ gòkè. ẹ jẹ́ ká ṣe gbogbo létòlétò. ọ̀rẹ́ kí gbogbo olù. láti ọ̀dọ̀ wa. ẹ jẹ́ kí gbogbo olù yọ dákẹ́. fún bàbá wa Àràbálẹ̀ Ìbàdàn. Elérìkò ẹjọ́ ẹ jẹ́ kó dákẹ́. gbogbo àwọn tá a wà ní ẹgbẹ́ ẹ jẹ́ ká sún sẹ́yìn. Àràbá bẹ́rẹ̀ fún ọ. tá a bá ti débí ìlàwọ̀sọ inú mi máa ń dùn. àwa náà ti ń jáde àti ń lọ sókè òkun káàkiri aríbọ́ ṣe ń ṣọdún ìbílẹ̀. bẹ́ẹ̀ ni. ọdún ìbílẹ̀ ti wá rèé. ẹ jẹ́ kó ní ìtumọ̀ lójú gbogbo wa wọ́n wò wá káàkiri orí. àwa là ń bá wọn gbé tiẹ̀ lárugẹ ẹjẹ́ gbé tara wa náà lárugẹ. Dr. Abdulwasi Ọlátúbọ̀sán wọ́n ti sọ̀rọ̀. wọ́n ti ṣe gómìnà wọ́n dẹ̀ tún sọ̀rọ̀ wọ́n sọ tí gómìnà fẹ́ ó fẹ́ ṣe fún wa ti dáadáa ṣó wá bá wa lára mu àbí ò bá wa lára mu òun náà fi gbélé fún bàbá wa Àràbálẹ̀ Ìbàdàn Ìbàdàn ilé àti tóko àbí Ọdẹ́gbọlá ní gbogbo ẹ̀ wà kí n máa fi yẹn kán máa fi gbé fún wọn kán máa fi fún bàbá wa ní èso. Eriwo yao, eriwo yao, ọmọ eriwo yao. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí oyún inú, mo kí àṣẹ ẹ̀dí, mo kí ọba, mo kí jòyè, mo kí gbogbo oníṣẹ̀ṣe lápapọ̀. Bákan náà mo kí gómìnà wa ọlọ́lá jùlọ Olúwaṣèyí ọmọ Mákindé. Àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ wọn lórúkọ gbogbo oníṣẹ̀ṣe. Kọmíṣánná wa ẹ kú àdúrótì ẹ kú àṣeyọrí adúpẹ́ lọ́wọ́ yín adúpẹ́ lọ́wọ́ àwọn alẹ́gbìmọ̀ aṣòfin ẹ̀sìnẹ́tò di gọ́ọ̀nà àti gbogbo ẹni tó kópa rere lórí àṣeyọrí ọ̀lùdé August 20 gbogbo ìdáwọ́lé tí náà yóò mọ̀ yọrí. Gbogbo iṣẹ́ tí kọmíṣánná jẹ́ fún wa ló dùn mọ́ wa nú lọ́pọ̀lọpọ̀. Ẹ rí i pé bẹ́ẹ̀ bá ti pè mí bí bá ti pè gbogbo oníṣẹ̀ṣe lọ́wọ́ kan ni wọ́n máa ń jẹ́. Ètò ẹ̀túgbẹ́lẹ́mi náà lọ́wọ́ yìí wọ́n jíṣẹ́ fún wọn a sì forí korí àwa náà sì mú inú gómìnà dùn báà náà ṣe múnú wa dùn. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gbogbo oníṣẹ̀ṣe pátápátá nípínlẹ̀ Ọ̀yọ́ èmi náà dúpẹ́ ẹ̀yin àràbà ìjọba ìbílẹ̀ àràbà tó lúwo káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo oníṣẹ̀ṣe kí mọ́bà ṣe nìkan kí mọ́dàkọ eléégún kọ́mọ́ ló ṣàlẹ́yìn. Ìtẹ̀síwájú ayọ̀ yóò máa bá gbogbo wa gbogbo olóògbé ni látòkè délẹ̀ látòrí ọba Ògbóni àgbáyé tó fi dé ibi tó pin sí àtọ́lúwò àtàpèènà àtìyá àbíyé àtìyá àdí àgbà gbogbo wọn pátá ni mo kí ni mo dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo wa ládèlé bá rẹ̀ àrìnàkore àkóyá bí ọdún èyí ò ní jáse mọ́ gbèsè láwọn ṣẹ̀ṣẹ̀ ní gbọ̀ngàn stadium inú wa dùn sí gbogbo bí ìjọba bá ń lọ là bá wọn lọ á sì ṣàṣeyọrí gbogbo ẹ̀yà àwòrán yẹn wa gbogbo oníròyìn pátápátá tó fi lórí àyàn àgálú
àti rédíò àti tẹlifíṣàn lórí gbogbo mídíà ó dúpẹ́ lọ́wọ́ yín àṣeyí sàmọ́dún abọ́rú abọ́yè abọ́sísẹ́. Ogbó atọ́ àsúre ìwòrìwò fún ẹ bá fún bàbá wa ní àtẹ́wọ́ kí gbogbo alágbogbo fún ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ́ máa bọ̀ ẹ máa bọ̀ ẹgbẹ́ akọrin ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ máa bọ̀. Mo kí kábíyèsí ẹ máa wọlé ọba kábíyèsí Awúrẹ́là mo kí ẹ máa wọlé láti Brazil ọba Awúrẹ́là láti Brazil ẹ máa wọlé. Bá a ṣe ń pe gbogbo akọrin pátápátá ẹ jẹ́ ká máa sọ f'Awúrẹ́là náà pé kó máa wọlé láti Brazil. Awúrẹ́là náà ó sì ní sùúrù bẹ́ẹ̀ Awúrẹ́là ṣọ̀gbọ́n.